ọba aláyélúwà ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta ikú bàbá rẹ̀ Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí, ǹjẹ́ ẹ lè sọ ìtàn tó rọ̀ mọ́ ìlú Ọ̀yọ́ fún wa láti Ọ̀yọ́ ilé tó fi dé Ọ̀yọ́ Aláàfin? Ọ̀yọ́ tí a wà ní Ọ̀yọ́ ilé ó ní olúùlú fún gbogbo ilẹ̀ Yorùbá nínú agbára. Ọ̀ranyàn ló dá Ọ̀yọ́ ilé lẹ̀ ní Aláàfin kìíní. Nígbà tí ó bẹ̀rẹ̀ ìjọba rẹ̀ kò sí àríyànjiyàn ń bẹ pé ìkan nínú àwọn ọmọ Oòduà ọ̀kan bí l'Oòduà bí ọ̀kan bí ọmọ méje, ìkan ọmọ méje tí ọ̀kan bí ní Ọ̀ranyàn lọ́lọ́run wá gbé ọlá fún torí pé ó já kíkanjú ọmọ ọba, ó já kíkanjú èèyàn. Gẹ́gẹ́ bí ìwà ti sọ, òun ló dá gbogbo agbègbè tó yẹ pé ó gbòòrò jù kí ẹni tó jẹ́yàn dúdú ní gbogbo àgbáyé nínú ìtàn láti ìgbà tí wà ti ṣẹ̀tìtì sìn tó ti ìdálẹ̀. Agbára àti ọgbọ́n àti jagunjagun ogun jíjà ló fi dá ibi tá à ń pè ní Ọ̀yọ́ Empire lẹ̀. Nígbà tó dálẹ̀, àwọn tó àlá tó dé agbára lé lórí Ifẹ̀, Ìjẹ̀bú, Oǹdó, Sábẹ̀, Ìjẹ̀ṣà, Òwu. Agbára rẹ̀ tún kù ní gbogbo agbègbè yìí, ó tún lọ dé Republic of Benin and Togoland. Gbogbo ẹ̀ tá bá wò nínú tá bá ṣe ìmọ̀ tá à ń pè ní geography, àwọn ibi tó kó síbẹ̀ tá à ń pè ní longitude tí àwọn èèbó ṣe láti mọ bí agbègbè tó wà ní longitude ní dìgírì 5 àti dìgírì 9 ní north, latitude 3.5 àti 5.5 àti 3 ibi tó jẹ́ ìka ibi tó gbòòrò jù tí kò tí ì sí ẹnìkankan nínú aláwọ̀ dúdú tó ti darí ẹ̀ lọ. Nígbà tó dálẹ̀, Ọlọ́run fún lágbára, ó dá ètò ogun jíjà lẹ̀. Yorùbá ti ronú púpọ̀ jù pé tí èèyàn bá fẹ́ jẹ́ kí ìlọsíwájú ìdàgbàsókè kó wà ní gbogbo omi tí ọmọ ènìyàn ta ẹ̀dá bá gbé náwó sí, ó láti ní inú ilé láti tòrò táwọn ìbò ń pè ní internal security. Ó sì láti ní nǹkan tó máa dáàbò bo gbogbo àwọn èèyàn rẹ̀ àti dúkìá rẹ̀ tẹ̀wọ̀n rẹ̀ fún àwọn tó bá yẹ kó fẹ́ máa dà láàmú tí wọ́n ń pè ní external aggression. Òun fún ara rẹ̀ ó ní àwọn jagunjagun tá à ń pè ní sójà bíi 250 150 tó ní. Ọ̀yọ́ wá tún tẹ̀síwájú nígbà tí wọ́n bẹ̀rẹ̀ nínú ìtàn wọn. Wọ́n tún wá ní ibi tí a gbé ń porin. Irin tí wọ́n ń pò yìí ó jẹ́ kí wọ́n lè ṣe nǹkan ogun tó máa jà. Ọrùn àtọfà, ọ̀kọ̀ àti ìbọn tiwa tí wọ́n sì ń ṣe ọ̀tá tá à ń pè ní àhàyá. Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ṣe àwọn nǹkan láti irin tí wọ́n ń pò yìí. Wọ́n ṣe ọkọ́, àdá àti oríṣiríṣi tí wọ́n máa fi roko. Wọ́n wá mọ̀ pé téèyàn ọba yó, wọ́n tí ebi bá kù nù ìṣẹ́bùṣe, wọ́n wá ń gbé nǹkan ọ̀gbìn bí iṣu, àgbàdo, èrè, ẹ̀fọ́. Wọ́n ṣe oúnjẹ fún gbogbo àwọn èèyàn tó wà ní agbègbè wọn tó pọ̀. Wọ́n sì tún tàsíwájú. Òkìkí rẹ̀ wá ń kàn káàkiri. Wọ́n á tún dọ́gbọ́n pé ọdún kẹta ni láti máa lọ jagun nítorí pé kí wọ́n lè fi pé agbára ń bẹ. Tí wọ́n bá ń jagun yìí káàkiri, yóò máa mú ẹ̀rù bà àwọn tó wà ní agbègbè yòókù láti mọ̀mọ́ lè dẹ́rù bà wọ́n. Wọ́n á sì lè jẹ́ kí àwọn tí ó wà ń lé fọkànbalẹ̀ pé ìrọ̀rùn àtàlàáfíà wà. Ọ̀ranyàn ló wá tẹ ìlú tó yẹ pé ó gbé tó wá fún Yorùbá tá a mọ̀ nísìnyí lógo, ló dá Yorùbá tá à ń sọ́lẹ̀. Gbogbo àwọn yòókù ń pèdè wọn tán máa kí Ẹ̀gbá ń ṣèdè Ẹ̀gbá mọ́gbà dání. Wọn ò gbà pé àwọn jẹ́ Yorùbá kó tó di
ìgbà tí ó di ọdún tá à ń pè ní first half of 19th century tí wọ́n gbà pé èdè yẹn lè fi bí Yorùbá tá à ń sọ bó ṣe bẹ̀rẹ̀ Ọ̀yọ́ ni Yorùbá tá à ń sọ tí wàá bẹ̀rẹ̀ tó wá kó gbogbo ibi tí ọmọ Oòduà lẹ́ka sí tó kó wọn papọ̀. Tá bá dákọ̀ Yorùbá à ń dákọ̀ Ọ̀yọ́, tá bá ń dákọ̀ Ọ̀yọ́ à ń dákọ̀ Yorùbá torí èdè tí àwọn àyàn àtàwọn ọba tó jẹ Àjàká Kọ́rí Ṣàngó gbogbo wọn èdè tí wọ́n wá fi lẹ̀ ni wọ́n gbà káàkiri arírú ẹ̀ Gẹ̀ẹ́sì tá à ń fọ̀ nísìnyí àwọn Anglo-Saxon lónìí ẹ̀yìn mọ̀ pé tí wọ́n bá lọ sí ìlú Glasgow ní Scotland wọ́n lédè tiwọn, tí wọ́n bá lọ sí Ireland ní Dublin wọ́n lédè tiwọn. Gẹ̀ẹ́sì náà fọ̀ gbọ́ yàtọ̀ bí wọ́n ti ń pè òde wọn ó yàtọ̀ ohun tí wọ́n fi ń fọ̀ ó yàtọ̀ bẹ́ẹ̀ báyìí ṣùgbọ́n wá ní United Kingdom gbogbo wọn wá wà Scottish ní Parliament ẹ̀ mọ̀ ó ní ìjọba tiẹ̀ bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá tí a ní kíní ìtẹ́ ń pè Yorùbá ẹ̀ ń padà sí Ọ̀yọ́ nù Ọ̀yọ́ ló wá fún Yorùbá ní ògo tí ó wá jẹ́ ntànfọ̀ lẹ́nu. bàbá lónìlẹ̀ o àtẹ̀dẹ́ bàbá Bátúndé Aláàfin Ọba òkè ṣe adómi ẹjí pé èrí ọmọ láwọ̀ yìí. Tá a bá lọ bì kan gẹ́gẹ́ bí ọba tá a bá kọlù lọ tí wọn bá fẹ́ kí Aláàfin sọ̀rọ̀ ń bẹ̀ wọ́n sọ fún un ṣùgbọ́n ẹni tí ọba mọ̀ nípa àlù tí ò gbọ́ lù kò ní mọ̀. ìlù tí wọ́n máa lù ní pé tí wọ́n máa fẹ́ sọ fún un Ọláìwọlá tẹnu wọn ni ó wọ̀ tẹnu wọn ni ó gbọ́ kó tó mọ tó sọ tẹnu wọn ni ó wọ̀ tẹnu wọn ni ó gbọ́ tí wọ́n bá sì gbẹ́ gbóúnjẹ fún yàn tí wọ́n bá ti rìn tí wọ́n bá fẹ́ kọ́ bọ́ ó jẹun ń bẹ̀ wọ́n sọ fún Ọláìwọlá tọ́jú àríran ikú ìjẹun ẹ̀ ní pọ́pá ní àsìpá òwe ní ọ̀rọ̀ nínú ilé Ọ̀yọ́ kọ̀ yá tọ́jú àríran tó bá tọ́jú àríran ó lóyún bí obìnrin.